Academy of Islamic Propagation. Acadip. Hello, Ava Yusuf Adepoju. Ẹ̀rọ àṣà ẹ̀kú ọjọ́ mẹ́ta. Ẹ̀sìnkú ṣẹ́nà. Ọlọ́run tó dá ayé àti ọ̀run kò ní fi yín sílẹ̀ o. Iṣẹ́ ìránṣẹ́ yẹn ìta gbélé yín lọ́wọ́ kò ní bàjẹ́. Lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ṣe tẹ́ fi wọlé ológo. Olúwa yóò gbélé yín lọ́wọ́ o. Àtẹ̀yìn àti ìdílé yín ìjọba ọ̀run yẹn kò ní bọ́ lọ́wọ́ yín. And I'm sincerely praying for you that so far you are seeking for the salvation. Salvation will not become your enemy in Jesus' name. Eternity shall be your portion in the name of Jesus Christ. Before you die, you will surely know the truth. And the Bible says you shall know the truth, and the truth will set you free. In the Christendom, the life living under Christ is a peaceful. Mo gbọ́ Ọlọ́run gbọ́ wípé ohun tí ń sọ yìí yóò lè yé yín dáadáa. Mo mọ̀ pé Sátánì jẹ̀bi. Ó dùn mí pé a lè pàdé ní ọjọ́ yẹn. Sátánì jẹ̀bi torí pé táyé pé ní tòótọ́ òdodo ọ̀rọ̀ lẹ̀ ń wá kiri. Ẹ sì ń wá sàfẹ́sẹ̀ kiri ní tòótọ́. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ẹ bá ní ìrírí sàfẹ́sẹ̀ ọjọ́ yẹn. Mo gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa ni o. Torí ẹni tó pè mí ó fi dá mi lójú wípé ní pẹ́ fàyè fún Jésù lábẹ́ bó ti wù kó rí. Ó pé ó ti ẹ̀ ń sọ fún mi ó ní Paul náà sì jù bẹ́ẹ̀ lọ. Sọ́ọ̀lù là ń pè nígbà náà. Ó ṣe jù bẹ́ẹ̀ ṣe yẹn lọ. So lórúkọ Jésù ìjọba ọ̀run tẹ́ ń wá kiri yẹn Olúwa fi hàn yín yóò fi lé yín lọ́wọ́. Sẹ́rí ẹ Jésù àwọn kankan fún yín. Èyí tí mo fi gbàgbọ́ dáadáa pé títẹ̀lé ànábì Muhammad kò lè kìí sọ̀nà síjọba ọ̀run. Kìí sí ọ̀nà rárá. In fact, merely normal thinking lásán is enough to judge it. Merely normal thinking tí èsì pé bóyá pé èèyàn ṣe lọ béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́. Ìdí ni pé there are many things hidden in Al-Quran and in the life of Muslim, those who are follow Anabi Muhammad. Ika God mo fẹ́ kẹ́ mọ̀ ní wípé, do you know that religion is a life? Ìgbé ayé ni is a life. So ẹ̀sìn ó ní ìgbéléwọ̀n nípa ìgbé ayé tí yẹn ń gbé. Now, tí ẹ bá ń sọ fún mi ní sí pé Islam is the way, there are things that give me confirmation that it is not the way and it can never be the way to salvation. Èké àkọ́kọ́ tó rú mi lójú ni wípé Ànábì Muhammadu jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ẹ rí pé tẹ́ bá ṣe ń gbàdúrà ẹ ń gbàdúrà pé kí Ọlọ́run kí Allah kó dáríjì ni kó ṣe kí àtọ̀là fún. Ẹ má ṣe gbàgbé come back to Jesus. Ẹ má ń sọ tẹ́ bá yí o pé ẹni tí ń kí àti ọlá ń bẹ fún òun ni Jésù. You see, so Jesus Christ is quite different from Anabi Muhammad. Answer, ẹ má jẹ́ n parọ́ fún yín, kò sí ibi kan náà tí wọ́n ti dákọ̀ Anabi Muhammad nínú Bíbélì. So nínú ìwé Jòhánù ẹ rí wípé Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé ẹ̀mí tí Olúwa yóò rán yẹn is a comforter. Olùtùnú ni. Ṣé fẹ́ sọ fún mi pé Anabi wá tú yẹn nínú. Gbogbo ìrìn àjò rẹ̀ ní Mẹ́kàsẹ́ ogun ló fi jà. Àwọn owó ní lẹ́pàá ìyá rẹ̀ lẹ́pàá ìyàwó ẹ̀ lẹ́pàá ọkọ rẹ̀ lẹ́sọ pé inú rẹ̀ dùn. Ìtùnú níbo? Báwo ló ṣe fẹ́ jẹ́ tùnú? Ẹni tó mú idà wá tó jẹ́ pé nígbà tó bá ń lọ tó ń ṣiṣẹ́ sí ojú ọ̀nà àlá. Ẹni tó jẹ́ pé gbogbo ìrìn àjò rẹ̀ lábẹ́ bó ti wù kó rí ìjà ẹ̀sìn ni. Pé tó ọ̀bẹ ti gba àlá o, á pa ọ ni o. So àwọn kan yẹn ló fún mi ní contradiction, ló fún mi ní fear in our Quran. So and it can never be defendable. If truly you be able to defend it, how will you defend all these kind of things? How will you explain to those who are full of Holy Spirit? How will you defend it? My brother, how will you defend it? You know this, the reason why
I mean try to connect you, try to send you all this because I don't want you to perish. In fact, to say the fact, I don't want you to go to hellfire at all. So that is the reason why I've been trying to put more light to you, for you. Though seri nípa ìmọ̀, I kudos you. Wá ìmọ̀, dẹ̀ ní ìmọ̀, but you are not getting the fact. I mean the fact, you didn't get it. The fact is about Jesus Christ. The fact is in Jesus Christ, because Jesus Christ is the only solution to every problem that any man passing through in this planet. So àwọn ọ̀pọ̀lọpọ̀ many things that are giving me conviction in the Quran is there. No way, no one can begin to consider the words, I mean the life in Muhammad, and said is the way. So ó dẹ̀ gbé kalẹ̀ fún yín gan àwọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ nínú ẹ̀sìn yẹn tẹ́ bá ẹni tó bá jẹ́ Islam. Ó gbà wípé tí ìyàwó yín bá ṣe àìdá ẹ fún lẹ́gba ẹ̀ nà. Tí ẹ̀yin bá ṣe àìdá ta ni ó nà yín. Ó sì gbà wípé you can divorce yourself. Ó lè fún ìyàwó rẹ ní àwọn Hausa pé kí ni kẹ́ ní sékè ukù. Tí ìyàwó tó bá wù yín, tí àwọn bá ṣe yín, tí ìyàwó tó bá wù yín lọ́kàn ẹ lè fi ìyàwó sílẹ̀. Kí ló dé tí ò fi kọ́ yẹn níbi yẹn ṣe ń faradà? Kí ló dé tí ẹ̀sìn yìí ò fún kọ́ yẹn ní ìfaradà? So tó bá jẹ́ pé àwọn kan yìí ò sí nínú Quran ni, I will have even say that it is the way. That is why give me conviction. Even nínú òfin mẹ́wàá ẹrú òfin yẹn Bíbélì jẹ́ kó di mímọ̀ fún mi pé ẹni tó bá rú òfin kan nínú òfin mẹ́wàá Bíbélì sọ fún mi pé ó ti rú gbogbo rẹ̀ náà. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ẹ ò ní jẹ̀bi. Ọlọ́run tó pè mí tó dẹ̀ gbé yín kalẹ̀ tó ń tọ́ yín sọ́nà ní ojú ọ̀nà ìgbàlà ní dẹni ìtanu. Olúwa yóò pè yín wọlé padà, yóò pè yín wá, torí pé olórin kan ló máa ń kọrin yẹn, ó ní ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Mo tẹ̀ ti kọrin yẹn fún yín rí sà. Aráyé yí padà, onídàájọ́ ayé ń bọ̀ o, tí yóò béèrè lọ́wọ́ rẹ. The judgment of this world is coming. That will ask you, how do you live your life? It will ask you, what are you going to say? Mo sọ kí ni yẹn mo ní ẹ̀yin ní àrùkọ́ ní gẹ́gbà kúkú Jésù ní padà bọ̀ wá lẹ́ẹ̀kejì. Ẹ mú fásì wá náà Quran ohun tí ń padà bọ̀ wá sí. Àwọn kan ní Jésù ń bọ̀ wá fẹ́ yàwó padà. Irú Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé tí Jésù bá ti yọ sánmà lábọ̀ sánmà òpin ayé dé nìyẹn. Ìwúfù tí àrùkọ́ ní gẹ́gbà fi di ẹ̀mọ́lẹ̀ wípé ó ní ègbé nífẹ̀ẹ́ ni tí ń rọbí ní ọjọ́ náà. Ó ní ẹni tó bá wà lórí igi kó mọ̀ wulẹ̀ sọ̀kalẹ̀ mọ́ tó rópin ti dé. Ẹni tí bá ń bẹ ló kó mọ̀ kó wulẹ̀ padà wálé mọ́. Ẹni ó bá sásọ̀ ọgbọ́lọ̀ ká torí kò nílò rẹ̀ mọ́. So ojú wa ni Jésù àfitá ní obìnrin wo ni wà pé ó yá èmi ní ìfẹ́ mi. So then agree wípé ó bọ̀ wá ṣe gbéyàwó lọ sí ìjọba ọ̀run yẹn ni wípé ó ń bọ̀ wá kó àwọn àyànfẹ́ torí pé àwa gbàgbọ́ wípé àwa nìyàwó òun lọ́kọ. So Olúwa yóò ràn wá lọ́wọ́, yóò ràn yín lọ́wọ́ sà láti jẹ́ ká mọ òtítọ́ yẹn. Mo ń kẹ́ ń sọ torí pé gbogbo ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ó wà tó yẹ pé it will bring an insult. Táwọn yẹn bá sọ̀rọ̀ látọ̀ máa insult wáyé máa rẹ́rìn. Instead of you to tell them pé a kò yẹ ká mọ insult kọ́ lọ́rọ̀ tá à ń gbé kalẹ̀ yìí. Insult kọ́ ẹ má ṣe gbàgbé ńjọ́ tí ìyàwó mi interrupt yẹn mo bẹ̀ yín pé kẹ́ má bínú torí pé mo fẹ́ kẹ́ dẹ́ni gbàlá ni mo fi bẹ̀ yín o. Torí ọ̀rọ̀ tẹ́ ń sọ báwọn yẹn ṣe ń tarọ bẹ́ẹ̀ ṣe ń ágì tó yẹ pé ṣe ń tú sí Bíbélì ó jẹ mọ́ kí èèyàn sọ wípé ṣe pé ìrònú ẹni tí sọ̀rọ̀ yìí wà limited, ṣùgbọ́n not to withstand èèyàn lè mọ̀ kọjá bí tí èèyàn lóye mọ́. Ìdí nìyẹn tó jẹ́ kí n lè dispute yín nínú ìrìnàjò yín. Mo sọ lórúkọ Ọlọ́run ọba májẹ̀mú ìpè, Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, Ọlọ́run ọba nìkan ṣoṣo unquestionable, òun nìkan ọba tó ń ṣe èyí tó wù, ọba tí ó tó jẹ́ pé èmi gbogbo ló wà, ọba tó jẹ́ pé tó bá ní kí ó bá lóun fẹ́ di àpáta ó lè di, tó bá lóun fẹ́ digi ó lè di, tó bá lóun fẹ́ dé èèyàn ó lè dé èèyàn kò dẹ̀ sọ ìdí Ọlọ́run rẹ̀ lórí.
kò sọnù. Òun náà ní Ọlọ́run. Ó ní alágbára mà lọ́lọ́run wa, agbára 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 ipò agbára agbára tó lajú afọ́jú, agbára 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 ipò agbára agbára tó jí òkú dìde, agbára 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 ipò agbára agbára tó gun ìgbìlẹ̀ sí, agbára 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 ipò agbára. Alágbára Ọlọ́run táwọn yẹn. So ìkẹ̀kẹ́ wọn jọ mí lójú sá tí mo dẹ̀ fẹ́ kẹ́ kíyèsí. Ẹ máa ń bì lítú Ọlọ́run, ẹ máa ń pẹ́ yín, ẹ máa ń pẹ́ yín gbé Ọlọ́run tóbi. This is for example now. So irú ìgbé ayé wo lẹ fẹ́ gbé tẹ́ lè fi confront Ọlọ́run fún ara yín? Irú how holiness are you that you can be able to confront God? You can never. Ọlọ́run ọba téèyàn gbé náà wojú ẹ̀, ọba téèyàn ò rí, is God of spirit. Ọlọ́run ẹ̀mí ni, kò sí Ọlọ́run ẹ̀rọ alábàá ṣe wáyé. Ẹja ti bí ẹja ti bí ilé gan wo ká kíyèsí bẹ́ẹ̀ ṣe wáyé. Kẹ́lẹ́ kú fèrèsà kápẹ́ ìfẹ́ lọ rí Buhari. Tí ẹ bá yẹ pé ẹ bá ní àwọn step kẹtẹ ti gbé, ẹ ti náwọn kẹtẹ ti rí, ẹ ti náwọn lẹ̀tẹ̀ ti tẹ̀, ẹ ti náwọn yẹn tẹ́ ti pè. Ṣùgbọ́n kẹ̀kẹ́ dédé kì í gíra pé yes ọmọ Nàìjíríà ní mìíràn. So apart from pé ẹ ti ẹ jẹ́ àfà, ẹ jẹ́ Islamic scholar, apart from that, many know pé kẹ̀kẹ́ wí yes let me go and see President Buhari. You can never get him, you can never reach him. Àwọn sọ́jà rẹ̀ gan tí wọ́n bá ti rí lókèrè tí wọ́n ti mọ̀ pé eléyìí you can bọ̀ wá pé too confident of himself, wọ́n kẹta ìlú ẹ̀ ń bọ̀ ni. Bẹ́ẹ̀ ni káwá fi wí Ọlọ́run tó dáa, Ọlọ́run wá gbé ọmọ kalẹ̀ pé gbọ́ bí o bá fẹ́ dọ̀dọ̀ mi tó ipasẹ̀ Jésù yìí. Ẹ̀yin wá come back ẹ wá ní Jésù báwo kò lágbára. Ọlọ́run tó gbágbára fún yẹn ní ò lágbára. Ṣé ẹ wá sọ fún mi pé ànábì ló lágbára ní àbíta ni? Hallelujah. Ànábì tó jẹ́ wípé mo ti sọ fún yín rí kò gbàdúrà kí kójú àfojú rí rẹ̀ rí, kò gbàdúrà kí arọ́ rìn rí, kò pàṣẹ kẹ̀kẹ́ rí, kò pàṣẹ rí, kò lè dá pàṣẹ tọrọ mọ̀ pẹ̀rú lòun. So Jésù wá sọ pé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin ó di òmìnira ní tòótọ́. Ó ní bí wọ́n bá gbà mí gbọ́, ó ní bí wọ́n bá tilẹ̀ kú wòye. So Jésù yẹn lẹ́wọ́n ignore, lẹ́wọ́n disgrace, lẹ́wọ́n useless, lẹ́wọ́n sọ pé kò lágbára. Ẹ kíyèsí please, tí ìdájọ́ bá dé yóò lé o, ọjọ́ ìdájọ́ ó lé o. Mo kẹfẹ́ kẹjá farabalẹ̀ wẹ́ béèrè fún agbára ìtọ́sọ́nà pé Olúwa sí ohun tí ń ṣe èso sì tọ́. So gbogbo àwọn bíbélì ní mo tí máa ń sọ fún yín dáadáa, bóyá ohun tí Sátánì ń lò láti confuse yín nìyẹn. Ọlọ́run lu àwọn èèyàn láti kọ bíbélì ni. Answer ni I tell you, ẹgbà tó ti lu àwọn èèyàn yẹn rí ọwọ́ èèyàn níbẹ̀. Inspiration ni ẹ rí pé nígbà tí Paul gan kọ lẹ́tà àti Pétérù gan kọ lẹ́tà, tó ń kọ lẹ́tà sí àwọn ará Antioch, tó ń kọ lẹ́tà sí àwọn ará Kọ́ríńtì, tó ń kọ lẹ́tà sí àwọn ará Éfésù, tó ń kọ lẹ́tà sí àwọn ará Fílípì. So nígbà tó fi start ẹ̀ yóò start ẹ̀ gẹ́gẹ́ bí pé yes èmi ni mò ń kọ́. So by the time tó fi ń give message yẹn ẹ̀mí mọ́ ti wọnú rẹ̀. Ẹ kíyèsí ní ìgbà tí tẹ bá ronú ìwé Acts of Apostles yẹn chapter 4, iṣẹ́ àwọn apostoli orí kẹrin yẹn, tẹ bẹ̀rẹ̀ sí ní ká láti ẹsẹ̀ kíní rẹ̀. Ẹ rí pé àwọn gbìmọ̀ àwọn òjòyè kẹ́ pé Pétérù, Jòhánù àti Pétérù pé ẹ gbọ́ náà irú agbára wo yìí gẹ́gẹ́gẹ́ rẹ̀ yìí lẹ́fi ṣiṣẹ́ ìyanu yìí. Wọ́n ní tó bá pé ìrìn fún ẹ̀ ń wádìí wa ni ohun agbára tá a fi ṣe ìṣẹ̀lẹ̀kẹ́ṣẹlẹ̀ nínú iṣẹ́ àwọn apostoli yẹn Acts of Apostles chapter 3. Nígbà tí wọ́n lọ sí tẹ́ḿpìlì dáadáa, wọ́n bá ọkùnrin kan ní ojú ọ̀nà. Bíbélì sọ fún wa pé arọ ni, láti inú ìyá rẹ̀ ni. Wọ́n wá sọ fún wọn ní pé ọkùnrin yẹn wá tẹjú mọ́ wọn. Ẹ gbọ́ Bíbélì pé ọkùnrin yẹn tẹjú mọ́ Jòhánù àti Pétérù bí pé yóò rìn kẹgbà lọ́wọ́ wọn. Ọwọ́ ni ẹ gbọ́ ó ní gbọ́ ìwọ ọkùnrin arọ yìí o, ìwọ yẹn kí tó ń wò wáyé o. Ó ní fàdákà òun wúrà wa ò ní, ṣùgbọ́n òun kan náà ti a ní pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì dìde kí ó sì máa rìn. Jésù Kristi ti Násárẹ́tì, Jésù Kristi ti Násárẹ́tì. Tẹ́ báyìí náà bá lè pè é ti dẹ́ni ìgbàlà nìyẹn. So Bíbélì sọ fún wa pé ọkùnrin yẹn dìde lọ́gán, ó sì bẹ̀rẹ̀ sí ní wọ́n fà á lọ́wọ́, ó sì bẹ̀rẹ̀ sí ní ẹsẹ̀ rẹ̀ sì mókun. Ṣùgbọ́n ẹni tí ń sọ̀rọ̀ yẹn ẹ lè rò pé ẹ kì í sarọ́, ẹ lè rò pé bóyá arọ nìyí àfi tẹ́ ẹ bá dẹnu ìgbàlà ní kẹ́ tó di ẹlẹ́sẹ̀ méjì.
so Olúwa yóò ràn yín lọ́wọ́, yóò fún yín ní orí ọ̀fẹ́ láti mọ ẹni tí Jésù jẹ́. Àwọn yẹn ni wọ́n question àwọn ní chapter 4 of his Acts of Apostles yẹn pé ẹgbọ́n náà kàn irú agbára wo lẹ́yìn lò. Wọ́n ní ẹgbọ́n o tó wáyé pé yín láti wádìí wa agbára yẹn ó ní Jésù Kristi tí ẹ kẹ̀ mọ́ àgbélébù tí Olúwa dẹ̀ jí dìde, ó ní orúkọ rẹ̀ làwa ń lò, tí ẹ̀yin ò gbàgbọ́ nínú rẹ̀, ẹni ò gbàgbọ́ so Ọlọ́run ràn yín lọ́wọ́ láti gba Jésù gbọ́. Yóò dára fún yín tí a bá lè pàdé láti jẹ́ ká mọ kẹ́ gbọ́ òtítọ́ yẹn, even bá jẹ́ pé ẹ̀kan náà lápàdé káàtì ẹ̀ nípàdé mọ́, so àbọ̀ lo kìí ṣe pé ti ikú o, kìí ṣe pé ti àrùn, so mo mọ̀ pé ńgbà tí ẹ bá mọ òtítọ́ sọ yín dòmìnira. So if possible, fix another day and pray, oh God, lead me aright. Lead me aright. Olúwa tọ́ mi sọ́nà, mo jẹ́ ṣìyà, mo jẹ́ ṣìnà, mo jẹ́ ṣìṣe. Olúwa yóò ràn yín lọ́wọ́. Lórúkọ Jésù, ọkàn yóò sì balẹ̀. God bless you. Shalom. Academy. Auzubillahi minash shaitani rajim. Bismillahirrahmanirrahim. Pastor Oguntona Fẹ́mi William. Ó ṣe pàtàkì fún mi kí n fún yín ní èsì reply sí àwọn nǹkan tí ẹ sọ yìí. Honestly speaking, kò bá mi lójijì lórí gbogbo nǹkan tẹ́ ẹ sọ lórí Islam, lórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ní orí Al-Qur'an. Torí wípé ibi tí èèyàn bá ní knowledge dé, òun náà ni èèyàn máa fi sọ̀rọ̀ dé. Tó bá jẹ́ wípé Ọlọ́run bá kádàrá kí opportunity èmi àti yín kájọ ríra face to face, mi bá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín eléyìí tí kò yé yín. Àmọ́ kọ́lọ́run ọba àlékiọlá kó má ṣì wá lọ́nà. Òun náà ni mo ṣe wò pé kí n lo avenue yìí kí n fi ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rújú tẹ́ ẹ̀ understand tí ò dẹ̀ yé yín. Pẹ̀lú ògo ti Ọlọ́run, November 38 tí í ṣe ọjọ́ Monday 2020, òun náà ni a máa padà wá online láti bẹ̀rẹ̀ program wa, tí mo dẹ̀ mọ̀ pé lọ́jọ́ yẹn náà ló máa ṣíde question and answer fún ti debate tá a fẹ́ ṣe, which is episode number 30 of the Hour of Salvation. November 38, Monday 2020, inshallah, kí Ọlọ́run ọba kó fún wa ní ẹ̀mí, àjọ máa wá padà sí orí ètò. Eléyìí tá a lè continue láti béèrè ìbéèrè lọ́wọ́ ara wa. Èyí tá a fẹ́ ṣe tẹ́lẹ̀ ní on that September 9th tí Ọlọ́run kádàrá pẹ̀lú network tó ṣe ségesège. Àkọ́kọ́ lágbára Ọlọ́run á tún pàdé torí ọ̀rọ̀ tẹ́ sọ last wípé bá àti ẹ̀ ní pàdé mọ́ á pàdé. Mo dẹ̀ mọ̀ pé by the special grace of God, nínú àánú Ọlọ́run, tó bá wu Ọlọ́run wípé ẹ jẹ́ ọmọ àlìjànnà, ẹ padà gba ẹ̀sìn Islam, ẹ padà rí pé Islam yìí lọ́nà, ẹ padà rí òdodo, ẹ padà mọ tó ń pè ní irọ́ yàtọ̀ sí òtítọ́, ẹ padà mọ nǹkan tó ń pè ní òkùnkùn yàtọ̀ sí ìmọ́lẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ tán sìn, mo appreciate wípé Ọlọ́run ti ẹ̀ kádàrá bí kẹ́ ẹ lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde. Àmọ́ Pastor Fẹ́mi William, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló rújú sí yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé yín. Eléyìí tí Ọlọ́run nínú ọlánú àánú ẹ̀ ó dẹ̀ fún mi ní agbára láti máa fi ṣàlàyé ẹ̀ fún yín. Èyí tí mo kàn fẹ́ ṣe fún response yìí kì í ṣe pé yọ́pọ̀ lọ rẹpẹtẹ, but mo fẹ́ kó dá yín lójú kẹ́ mọ̀ wípé ẹ ní knowledge nípa Islam, ẹ mọ̀ nípa Nabi Muhammad sallallahu alaihi wasallam, ẹ mọ̀ nípa Al-Qur'an. Bíbélì gan tẹ́ fẹ́ ṣe wá jẹ́ Christian tó, ẹ mọ̀ Bíbélì ọ̀nà dáadáa. Ẹ dẹ̀ mọ̀ nípa Christendom, bẹ́ẹ̀ ni ẹ mọ̀ nípa Christianity. Mo fún yín ní assurance wípé ní agbára Ọlọ́run, èmi àti yín àtijọ́ bẹ̀rẹ̀ báyìí o. Ọlọ́run ní fi kú yà wá o. Ọlọ́run dẹ̀ fún alẹ́mìí gígùn o. Ẹ̀yin náà ẹ lẹ́mìí gígùn torí wípé nínú kẹ́ lẹ́mìí gígùn náà lẹ́ẹ̀tì rí ojú rí Ọlọ́run nípa pé ẹ padà di mùsùlùmí tọmọtọmọ tayátayá, inshallah bí qudratillah. Ẹ sọ wípé before you die, Malam Yusuf, you will surely know the truth. Àwa mùsùlùmí tí mo dódò, al-haqqu min rabbika fala takunanna minal mumtarin. Kò sí òtítọ́ kan, kò sí òdodo kankan àyàfi Islam. Kò yé yín ni, ẹ padà mọ̀. Gẹ́gẹ́ bẹ́ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ ẹni tó gbéṣẹ́ rán yín, tó pè yín, ó ti sọ fún yín wípé èmi ó padà rí ìjọba ọ̀run.
prophecy yẹn mi ìmọ̀gbà tó dẹ̀ máa ṣe torí pé ìjọba ọ̀run tẹ́yìn mí ni pé màá padà wá fayé mi fún Jésù tí màá gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ṣé bíbéèrè tí mo bá ń béèrè lọ́wọ́ gbogbo àwọn olùṣọ́ àgùntàn kò sẹ́ni tó ti dá mi lóhùn. There is no single place in the Bible tí Jésù ti sọ pé accept me as your Lord and Saviour. So kí làwọn ń tanra wá jẹ́ sí, kí làwọn emphasize lórí ọ̀rọ̀ Olúwa àti Olùgbàlà sí. Bíbélì náà ló sọ nínú ìwé Isaiah chapter 43 verse 10 to 11. Wọ́n kò tí Ọlọ́run tó dẹ̀ emphasize wípé lẹ́yìn mi kò sí olùgbàlà kankan. Then the same Isaiah chapter 42 verse 8 náà láti rí tó sọ pé èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi ni, èmi kì yóò fún ẹlòmíì jẹ́. Tọ́lọ́run bá ń ṣàlàyé pé èmi ni Olúwa, èmi ni Olúwa, ẹnìkan kan ò lè bá mi jẹ́ Olúwa, tó dẹ̀ ń sọ wípé èmi ni olùgbàlà, lẹ́yìn mi kò sí olùgbàlà kankan. Kí wá ló dé, kí ni problem Christian láti wá arrogate nǹkan tí ìṣe tọ́lọ́run mọ́ ti tọ́lọ́run? This is where the problem lies. Ẹ wá ń ṣàlàyé ẹni ẹ̀kan lè gbà wípé kéèyàn tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò lè lead wá sí ọ̀nà ìjọba ọ̀run. Ìròrí yín nìyẹn. Everybody is entitled to his own opinion. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam innaka lamina limursalina ala siratin mustaqim. Ọlọ́run ní surely dájú ṣáká ojú ọ̀nà ló wà. You are indeed one of the messengers of Allah on a straight path. Lọ́lọ́run fi ń sọ nínú Al-Qur'ani ọ̀pọ̀lọpọ̀ warnings. Lọ́lọ́run sọ pé fattabi'uhum la'allakum tahtadun. Ẹ tẹ̀lé ànábì kẹ́ lè bá a mọ ọ̀nà. Ẹ tẹ̀lé kẹ́ lè bá a mọ ọ̀nà. Torí pé kò yé yín ni Pastor William, kò yé yín ni. Ẹ̀yin ò mọ̀ wípé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti wá látọ̀rí ànábì wa Adam alayhi salatu wa salam, àwa mùsùlùmí ò kí ń discriminate. Àìwá discriminate yẹn la fi mọ̀ pé Islam wa ló complete. Honestly, nínú ọ̀rọ̀ tẹ́ tún sọ, ẹni àwọn nǹkan kan wà nínú Al-Qur'an ó fi ń tọ́ka sí pé Islam kọ́ lọ́nà. Ẹ wá mention many things. Ẹ ní ànábì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ta ni ò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ nínú gbogbo ọmọ ẹ̀dá ènìyàn? Ta ni ò kí ń dẹ́ṣẹ̀? Gbogbo ọmọ ẹ̀dá ènìyàn tó wà lórílẹ̀ ayé pátá láti orí ànábì wa Adam ẹni tọ́lọ́run. No human being is perfect. Béèyàn bá ń commit sin yóò máa tọrọ àforíjì níwájú Ọlọ́run. Ṣé ẹ̀yin rí òjíṣẹ́ Ọlọ́run kan tí ò dẹ́ṣẹ̀ ni? Tẹ́ bá ní exceptional case ní ti Jesus Christ, Jésù kò lẹ́ṣẹ̀ lọ́rùn. A jẹ́ wípé ẹ mọ̀ Bíbélì. Ó confirm fún mi lénìí Pastor William Fẹ́mi Ògúntọ́nà. Ẹ mọ̀ Bíbélì torí wípé obìnrin ló bí Jésù. Jesus Christ was born of a woman. Bíbélì náà ló sọ in the book of Job. Mi ò tiẹ̀ ní wulẹ̀ kó tibẹ̀ fún yín. Ẹ lọ wá tàbí kẹ́ bí mi lè rè pé ń bo ló wà. Job sọ wípé whoever that is born of a woman can never be clean. Jesus Christ was born of a woman. Kò lè clean torí pé obìnrin ló bí. Ẹni Jésù ò kí ń dẹ́ṣẹ̀. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ verses ló wà nínú Bíbélì tí wọ́n ti gbé ẹ̀ṣẹ̀ bọ Jésù lọ́rùn. Many places ló wà nínú Bíbélì tí wọ́n ti kí ẹ̀ṣẹ̀ bọ Jésù lọ́rùn. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ nínú the book of John. Wọ́n quote Jesus Christ pé ó pe màmá ẹ̀ ní woman. Ṣó dáa kí ọmọ máa pe màmá ẹ̀ ní woman? Nínú this same Bible, nínú Matthew chapter 12, ẹ lọ wò láti verse 47. Wọ́n ní àwọn kan wà níta wọ́n fẹ́ rí Jesus Christ. Jésù wọ́n wá béèrè pé ta ni ó wá láwọn wo ni wọ́n ní màmá àtàwọn arákùnrin àtàwọn sisters ẹ̀. Bíbélì wá ń quote Jesus Christ saying àwa mùsùlùmí mọ̀ wípé wọ́n parọ́ mọ́ Jésù ni. Ó ní who is my mother? Who are my brothers? Who are my sisters? Wọ́n nígbà náà Jésù wá náwó pé ẹ̀yin tẹ́ jókòó, ẹ̀yin ni ìyá mi, ẹ̀yin ni bọ̀dá mi, ẹ̀yin làwọn èèyàn mi. What an insult. Ẹ̀dẹ̀ ni Jésù ò dẹ́ṣẹ̀. Ṣebí jẹ́jẹ́ igi fi ọ̀pọ̀tọ́ ni ló dúró tí Bíbélì sọ wípé Jésù fáwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ ní assurance pé nígbà tán bá débi igi ọ̀pọ̀tọ́ wọ́n á jẹ wọ́n á mu. By the time tán débi igi ọ̀pọ̀tọ́ wọ́n á bá èso lórí ẹ̀. Ṣé igi ọ̀pọ̀tọ́ ṣẹ̀ ní ta ni igi ọ̀pọ̀tọ́ ṣẹ̀ kí ó tó di pé Jesus Christ? Bíbélì wa sọ pé nígbà náà ni Jésù ó dẹ̀ kọ́ sí igi yẹn pé ìrẹ́gì yìí ẹnìkan ò tún jẹ lórí ẹ̀ mọ́. Ìrẹ́gì ayé ẹ̀ bàjẹ́ lénìí. Bíbélì dẹ̀ confirm pé igi náà dẹ̀ wọ̀ away immediately. Pastor Fẹ́mi William, ẹ mọ̀ Bíbélì. Tẹ́ ẹ bá mọ̀ Bíbélì ní ẹ̀ẹ́dì máa sọ wípé ànábì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ẹ wá sọ fún mi, ẹ̀ṣẹ̀ wo ni ànábì ń dá? Kí ni iṣẹ́ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá lọ́wọ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam? Ẹ kàn sọ fún mi pé ànábì ń dẹ́ṣẹ̀ o, ànábì ń ṣe léyìí o. Ẹ wá ní ànábì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù ò kí ń jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run. Ẹ má ṣe wádìí nǹkan o kó tó di ẹ máa sọ. Ẹ wá ní nínú Al-Qur'an gbogbo ìrìn àjò ànábì Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe ìrìn àjò tó mọ́ bí kọ́ pọkọ lọ́kọ kọ́ pàyàwó ń yàwó. Ẹ wá fihàn mí ibi tànábì ti gbéra tó lọ pọkọ lọ́kọ tàbí tó pàyàwó ń yàwó. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa wars
tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ogun, Allahu Akbar, kò síbi tí wọn àti kí ń jagun, kò sí àṣà ní òjíṣẹ́ Ọlọ́run. Ànábì wa Musa alayhi salatu wa salam, ṣé kò já ogun? Ṣé Fáráò gbógun ti Mósè? Ẹ rí yẹn kà nínú Bíbélì. Àbí ẹ lọ wò, Pastor William, I am challenging you now. Come and show me in Al-Quran any place or any verse where the word sword is mentioned. Ẹ lè rí. Whereas I am telling you authoritatively, wọ́n dákọ̀ sword nínú Bíbélì 407 times. 407 times. Mọ iye ọ̀pọ̀lọpọ̀ ogun tó wà nínú Bíbélì ni. Ogun lóríṣiríṣi, wàhálà, wars. Ẹ lọ wo the book of Ecclesiastes chapter 3 verse 8. Bíbélì ń sọ níbì kan, ó ní a time to love, a time to hate, a time for war and a time for peace. Kí ló dé tán fi dákọ̀ war níbẹ̀ yẹn? Ephesians chapter 6 verse 11. Put on the full armor of God so that you can take your stand against the devil's schemes. You can see that armor of God. Isaiah chapter 19 verse 2. Ẹgbọ́n tí Bíbélì sọ, look at the commandment of God. I will stir up Egyptians against Egyptians, brothers will fight against brothers, neighbors against neighbors, cities against cities, and kingdom against kingdom. Nínú Bíbélì, Jeremiah 46 verse 16, ó ní they will stumble repeatedly, they will fall over each other, they will say, get up, let us go back to our own people and native lands, away from the sword of the oppressors. You can see that. Nínú Bíbélì, Jeremiah 51 verse 20, you are my war club, my weapon for battle. Ọlọ́run náà kì í yẹn o. With you I shatter nations, with you I destroy kingdoms. This is contained in the Bible, Jeremiah chapter 51 verse 20. Nínú Bíbélì, ẹ̀dẹ̀ ń sọ wípé ànábì ń jagun. Kò sílẹ̀ nínú Bíbélì ni. Mo ti ka Ephesians fún New Testament ní Ephesians. Joel chapter 3 verse 9, ẹ gbọ́ ilé yìí o. Proclaim this among the nations. Prepare for war. Rose the warriors. Let all the fighting men draw near and attack. Ṣé gbọ́ nǹkan nínú Bíbélì? Zechariah chapter 14 verse 2. I will gather all the nations to Jerusalem to fight against it. The city will be captured, the house ransacked, and the woman raped. So that nínú Bíbélì, and the woman raped. Ẹ lọ wo Deuteronomy chapter 20 verse 1 to 4. Ní verse 1, níbi tán ti ń fún ọ ní commandment, Ọlọ́run wá ń ṣàlàyé, when you go to war against your enemies, àwọn strategy báyìí lẹ́ṣẹ̀, tẹ́ ẹ bá rí wọn in multitude, ẹ má bẹ̀rù wọn, tẹ́ ẹ bá rí wọn tá bá gbélé wọ̀, ẹ má bẹ̀rù wọn, tẹ́ ẹ bá rí wọn tí wọ́n bá pọ̀, ẹ má bẹ̀rù wọn. Ìgbà tó dé verse 4, ó ní for the Lord your God is the one who goes with you to fight for you against your enemies to give you victory. Ìyẹn ńkọ́? Pastor Femi Williams, mọ Bíbélì o, ẹ̀dẹ̀ ń ṣàbòsí. Kódà tẹ́ ẹ bá lọ wo nínú ìwé Samuel, gbogbo ìgbà la máa ń kà fáwọn èèyàn níbi tí Ọlọ́run ti command Saul pé kó lọ destroy the people of Amalekite. Kí n kà ni? Go and destroy everything. Kill all the men, kill all the women, kill all the infants, destroy all the animals. Pa ọkùnrin, pa ọmọdé, pa àgbàlagbà, pa arúgbó, pa ọmọ tó wà lẹ́nu ọmú, pa ràkúnmí, pa ilé. Kánú Bíbélì ni. Pastor William, mọ Bíbélì o. Ẹ wá ń sọ wípé Jésù ò lẹ́ṣẹ̀. Ní bá ń jiyàn. Ẹni ànábì ò mú àlàáfíà wá sórílẹ̀ ayé. Ẹ̀yin ti gbàgbé ní Matthew chapter 10 verse 34 ni. Ẹ̀yin náà lẹ sọ lẹ́ ń kóòtì náà nínú Bíbélì lẹ́ ń parọ́ mọ́ Jésù. Ẹni Jésù sọ pé don't think that I've come to bring peace on earth. I have not come to bring peace on earth but sword. Jésù lẹ́ ló sọ. Ẹ lọ wo ti Luke version. Ó ní I have come to set fires on the surface of the heart. Mo wá láti da ojú bàbá kọ ọmọ, láti dojú ọmọ kọ bàbá, láti da ojú ìyá kọ ọmọ, láti destroy gbogbo family. Ṣé bí Jésù, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ tí Jésù pọ̀ wá ṣẹ̀yìn. Ẹ wá mú àwọn ọ̀rọ̀ wá nínú Al-Qur'an. Àwọn nǹkan tí ò yé yín, káwọn mùsùlùmí, bí ìyàwó yín bá ṣẹ̀, ẹ mú ẹ lù ú. Ṣé ẹ béèrè? Ṣẹ́yìn ẹ mọ commentary of Al-Qur'an, ẹ mọ tó bí nǹkan, ẹ mọ irú bí wọ́n ṣe ní kí wọ́n nà. Bọ́kùnrin bá ṣẹ̀, ní tẹ́ wá sọ ní pé kíyàwó náà, kí ta ni ó na ọkùnrin.
tẹ́yìn bá lọ́mọ nínú ilé tọ́mọ yín bá ṣẹ̀ṣẹ̀ bá wí, tẹ́ ẹ bá bọ́ ọmọ yín wí, tẹ́yìn bá ṣe ọmọ yín kí ni kọ́ ọmọ yín ṣe, ọmọ yẹ kọ́ ọmọ yín náà bá yín wí ni. Mo fi sọ pé ẹ mọ bíbélì kò dẹ̀ yé yín, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ń sọ tẹ́ ẹ mú wá nínú Al-Qur'an tí ò yé yín ló pọ̀ nígbà tẹ́ ń ṣàlàyé. Ẹ ní gbogbo agbára la fún Jésù, Jésù ní agbára. Ẹ kọrin kan, ẹ tún wá ń ṣe mistake nígbà tẹ́ ń sọ pé alágbára lọ́lọ́run mi ò, agbára yìí pọ̀ o, ọba tó lanu tí iná ṣe. Nígbà tẹ́ ń kí Ọlọ́run, tẹ́ ń kọrin yẹn fún mi pé alágbára lọ́run pé Ọlọ́run lè sọ̀rọ̀ ẹ̀ di àpáta, ó lè sọ̀rọ̀ ẹ̀ di ènìyàn. Ṣé ẹ̀yin ti gbàgbé bíbélì ni tó sọ pé I am the Lord, I do not change. Ọlọ́run kì í yí padà kó máa sọ̀rọ̀ ẹ̀ di nǹkan rádaràdàn, kọ́lọ́run á máa sọ̀rọ̀ ẹ̀ di àpáta. Ẹ̀yin lẹ ní àwọn ill-befitting attributes tẹ́ ń associate, tẹ́ ń gbé pẹ̀lú Ọlọ́run. Ẹ wá tún ń kọ orin yẹn, ibi tó ti wá dàrú mọ́ yín lọ́wọ́ ni. Ẹ wá ń sọ pé alágbára lọ́lọ́run ò, agbára. Ẹ̀yin náà lẹ tí wọ́n sọ pé ọba tí ń lajú afọ́jú. Ṣé Ọlọ́run ní lajú afọ́jú àbí Jésù? Èwo gan wá ní Ọlọ́run gan? Ṣé Jésù ní Ọlọ́run? Ẹ tiẹ̀ ti wá dàrú gan, kò tiẹ̀ wá yé yín mọ́. Pastor William, kò yé yín. Ẹ ní ò sí àsọtẹ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú bíbélì. Inna lillahi wa inna ilayhi rajihun. Mo challenge yín. John chapter 1. Ẹ gbé láti verse 19 dé 25. Ta ni òjíṣẹ́ náà? Ta ni wòlíì náà tí táwọn èèyàn ń bi John the Baptist? Ẹ mọ̀. Deuteronomy chapter 18 verse 18. Ta ni wòlíì náà tọ́lọ́run ó gbé dìde tí ó dàbí Mósè? Ẹ lè mọ̀. Deuteronomy chapter 32 verse 21. Tọ́lọ́run sọ pé I will substitute you against the foolish nation. Ta ni nation náà? Matthew chapter 21 ní verse 44 níbi tí Jésù ti ń sọ wípé a gba ìjọba Ọlọ́run kúrò lọ́wọ́ yín, á gbé fún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo ni? Ẹ mọ̀ bíbélì. Ẹ ní ò sí àsọtẹ́lẹ̀ ànábì nínú bíbélì. Ó pọ̀ lọ rẹpẹtẹ jaburata. Ẹ lọ bá research Muhammad in the Bible, what the Bible says about him. Just go and Google it, what the Bible says about Muhammad. Ẹ rí lọ rẹpẹtẹ. Ẹ wá mú àwọn ọ̀rọ̀ wá, ẹ wá sọ gbogbo ẹ̀ kalẹ̀ rẹpẹtẹ bí ìgbà tó jẹ́ wípé ẹni gbogbo knowledge ẹ ti mọ̀ pátápátá. Ẹ ń proof ń sìn pé all power belongs to Jesus Christ. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ lọ wo bíbélì John chapter 5 verse 30. Ó ní I can of my own self do nothing. Ó ní mi ní agbára láti ṣe nǹkan kan. John 5 verse 30 ṣe bẹ́ẹ̀ ń kà. If all powers has been given unto him, kí ló dé tó fi sọ pé mi ì lè dá nǹkan kan ṣe lẹ́yìn ara mi? Gbogbo miracle tẹ́ ń pariwo pé Jésù ṣe yẹn. Ẹ lọ wo Acts of Apostles chapter 2 verse 22. Ó ní men of Israel, ẹ gbọ́ o, this is Jesus Christ approved by God or of God with miracle signs and wonders which God did through him. Ẹ̀ńtẹ́ ìpè lálágbára lẹ́mọ̀ tó sọ pé ó wà lórí àgbélébù tí ń sọ pé Eloi Eloi lama sabachthani, my God, why have you forsaken me? Ẹ mọ̀ bíbélì. Ẹ̀ńtẹ́ sọ pé ó ní agbára náà sọ pé Jésù ń fi omijé, ó ń gbàdúrà pẹ̀lú omijé, ó wá ń bẹ Ọlọ́run ẹni tí ó lè gbà á là kúrò ní ọwọ́ ikú, a sì gbàdúrà rẹ̀, ẹ sì lò lágbára. A saviour that needed somebody to save him. Ẹni tẹ́ ẹ ló lágbára tí ó mọ̀ gbàtà yóò parẹ́ nínú ìwé Matthew chapter 24 verse 36. Ó ní concerning the last hour. Ó ní kò sẹ́ni tí ó mọ̀ o. Ó ní kì í ṣe lẹ́sìn àwọn áńgẹ́lì ò mọ̀. Ó ní àti èmi ọmọ èmi ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Agbára àti mọ̀gbàtà yóò parẹ́, kí ló dé tí Jesus Christ ò mọ̀? Ẹni tẹ́ ẹ ló lágbára ní Matthew chapter 20 verse 20. Kí ló dé tí ó fi sọ wípé fún ti James and John, the two sons of Zebedee, I don't have power, mi ò ní agbára láti fi wọ́n sí apá ọ̀tún mi. Ó ní àyàfi ẹni tí Ọlọ́run bá pèsè ẹ̀ fún. Kí ló dé tí ò lágbára yẹn? Pastor Femi William, gbogbo mindset yín ẹ wà submissive, ẹ jẹ́ oníwà tútù bí àdàbà, kẹ́ ẹ ronú bẹ́ẹ̀ ṣe rí ìjọba ọ̀run. Ìsìláàmù kò kọ́yàn ní ìfaradà. Ṣẹ́yìn mọ̀ nípa ìsìláàmù ni? Àwa mùsùlùmí a lè kọ̀yàwó. Ṣẹ́yìn mọ̀ process, ṣẹ́yìn mọ̀ step bọ́kọ àtìyàwó bá fẹ́ divorce, gbogbo nǹkan tí wọ́n á ṣe. Ẹ mọ̀. Ẹ kàn rò pé kéèyàn kan sọ̀rọ̀ jáde, kéèyàn kan wí nǹkan kan, kéèyàn kan máa wí ni. No! Èèyàn ní láti kọ́kọ́ mọ nǹkan tó fẹ́ sọ ná. Ẹni tí ò bá mọ tó fẹ́ sọ tí kàn sọ̀rọ̀ jáde, kí lápẹ̀rú èèyàn bẹ́ẹ̀? Kọ́lọ́run ọba àlékè ọlá kó má ṣì wá lọ́nà o. Kọ́lọ́run ọba àlékè ọlá kó túbọ̀ fi ẹsẹ̀ wa rinlẹ̀ sí ojú ọ̀nà ìsìláàmù tá a wà. Ẹ wá là ń bìlítù Ọlọ́run. Ó ṣe ni láàánú pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jáde lẹ́nu yín pé à ń bìlítù Ọlọ́run. Níbo la ti ń bìlítù Ọlọ́run? Ẹ láǹ tún disgrace Jesus Christ. Ẹ̀yin lẹ disgrace Jesus Christ. Ẹ̀yin lẹ sọ pé Jesus Christ, ẹ̀yin lẹ ní ẹni ègún Ọlọ́run ní Deuteronomy 21 verse 23 torí pé wọ́n kàn má gbélébù. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ẹ wá là ń bìlítù Ọlọ́run. Àwa mùsùlùmí la pọ́n Ọlọ́run lé.
àwa mùsùlùmí la gbé títóbi fún ọlọ́run, àwa mùsùlùmí la sọ pọ̀ kan ṣo ni ọlọ́run, ẹ̀yin ní mẹ́ta lọ́kan lọ́lọ́run, àwa mùsùlùmí la sọ pé kì í rí ọlọ́run, ẹ̀yin ló rí ọlọ́run, àwa mùsùlùmí la sọ pé ọlọ́run kì í sọ̀kalẹ̀ kó wá máa wá ọmọ ẹ̀dá ènìyàn káàkiri kó máa tọ́gún máa pariwo ádámọ̀ o níbo ni ìwọ wà o, ẹ̀yin lẹ sọ pé ọlọ́run sọ̀kalẹ̀ ń wọ ọmọ ẹ̀dá ènìyàn káàkiri, ẹ̀yin lẹ sọ wípé ọlọ́run dá sánmà àtilẹ̀ nígbà tó dijọ́ kejì ó sì rí ọlọ́run, ẹ̀yin lẹ sọ pé ọlọ́run ó regret pé ó dá ọmọ ẹ̀dá ènìyàn sórílẹ̀ ayé, ẹ̀yin lẹ sọ pé ọlọ́run ó regret pé ó fi Sọ́ọ̀lù jọba, ẹ̀yin lẹ fàbùkù kan ọlọ́run tó pọ̀. There are so many ill-befitting attributes tẹ́ ẹ fi qualify ọlọ́run, ẹ̀yin lẹ sọ pé ọlọ́run bẹ̀rẹ̀ sí yọ ìfinimú ń yọná lẹ́nu, so many things. Àwa la ní kò kí ń rí ọlọ́run, ẹ̀yin lẹ ló rí ọlọ́run. Àwa la sọ pé ọlọ́run kọjá gbogbo nǹkan burúkú tẹ́ lè máa fi wí ọlọ́run. Àwa la gbà pé mímọ́ ni ọlọ́run, ọba tẹ́nìkan kan ò lè approach, ọba tẹ́nìkan ò rí tó ń rí gbogbo ojú. Ẹ̀yin lẹ ní Mósè ń bọ́ lọ sọ̀rọ̀ face to face, ẹ̀yin lẹ sọ pé Jacob ń bọ́ lọ ń jà, ẹ̀yin lẹ sọ pé Jacob win ní ọlọ́run. Gbogbo àwọn ọ̀rọ̀ rándanrandan nínú bíbélì ẹ̀yin náà lẹ fi ń wí ọlọ́run, àwa mùsùlùmí ò kí ń ṣe bẹ́ẹ̀. Ta ló wá bìlítù ọlọ́run? Ta ní mẹ́nu àbùkù kan ọlọ́run? Pastor William, ọ̀rọ̀ mi ò ní pọ̀, but mo decide wípé kí n kàn respond díẹ̀, èyí tí mo kàn sọ yìí mo kàn rọra sọ díẹ̀. A máa wá pàdé ní November 30 lágbára ọlọ́run. Mo fẹ́ fi nǹkan kan dá yín lójú o, ẹ mọ bíbélì o, ẹ sì mọ alukur'an. Gbogbo ọ̀rọ̀ pátá tó wù kẹ́ sọ, ẹ mọ bíbélì. Ó ti dá mi lójú torí pé tẹ́ bá mọ bíbélì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń sọ fún mi, ẹ ní sọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ dẹ̀ mú wá ẹ ní mú wá, ẹ ti mọ̀ pé wọ́n sọ nínú bíbélì. Inú mi dẹ̀ dùn wípé ẹ̀yin náà gbà wípé ọmọ ẹ̀dá ènìyàn ló kọ bíbélì. Alukur'an ọlọ́run ló sọ kalẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ní ìmọ̀ ẹ farabalẹ̀ ní agbára ọlọ́run, ní agbára ọlọ́run pẹ̀lú àjọṣepọ̀ èmi àti yín. Ọlọ́run ràn wá lọ́wọ́. A fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yéra wa, máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn yín. Tẹ́ ẹ fi mọ̀ wípé kò sí ọ̀nà míì tá a fi dé ìjọba ọ̀run gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ o, tá a fi dé àlùjánnà àyàfi ẹ̀sìn Islam.